ara tí ẹni yẹn kò máa fẹ́ wò kú o èyí láyé ara mi ìgbà ìgbà túnde kò sẹ́dá tó mọ̀ ẹ lọ so torí bí èyí ìbá túnde ó kọ́ ọdọ bá lè ṣe láti fi hàn yẹn lọ́wọ́ nípa jíjẹ́ ìmọ̀mú àgbélé tó bá ti ń gbóúnjẹ sórí tébù ìwọ náà support tí wọ́n bá lè ṣe kó jẹ́ bíntín tó bá jẹ́ tásẹ́rẹ́ ìtọ́ ò bá ṣe ó lè jẹ́ ohun ló máa gbẹ́ni náà káàkiri lọ́sọ́rọ́ yìí mọ́nà ọ̀làrújẹ́ kápólé ó ti lọ nìyẹn. Àwọn ẹ̀dá kan wà amóore sùn ní ṣe ni wọ́n ìgbà tó bá ní ní ẹ̀dá bá lò ìwọ́n á máa ṣe ni ẹni wọ́n máa pọ́n ẹ lé wọ́n á máa dé bá lọ́sọ́rọ́ yìí mọ́nà wọ́n á máa bẹ̀rẹ̀ jẹ́ kó wọ́n dé kú àìtọ́ àìdí o. Ìgbà yẹn náà máa mọ̀ rí pé àlàyé yẹn kẹ̀ ọdún mélòó ló gbà lọ́wọ́ mi ná nítorí pé síwájú mi jẹ́ kínní kan ní bàbá olóyè ní ìbá túndé irú wọn wọn kì í bẹ́ wá lẹ́sùn ní mọ́ ní bàbá rí sí torí pé ó jẹ́ wọ́n gbàgbé orísun ni so gbogbo òdòdó bá ti gbàgbé orísun á kí lọ sílé mọ́nà yóò pẹ́ ni àwọn ò ní gbẹ sílé mọ́ ọ láéláé torí pé a ò gbàgbé orísun sí kí.